Funkẹ Akindele gba ọmọ Nàìjíríà lámọ̀ràn pàtàkì. Hello, orúkọ mi ni Funkẹ Akindele tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Jennifer. Nàìjíríà, ó kú ọjọ́ òbí o. Mo gbàdúrà pé orílẹ̀-èdè yìí yóò gòkè àgbà. Mo mọ̀ pé a máa sọ pé ojoojúmọ́ la ń sọ pé Nàìjíríà ṣì máa dáa. Bẹ́ẹ̀ ni o, ó ṣì máa dáa. Nítorí ibí yìí lèmi ń gbé tí mo ti ń ṣe ọrọ̀ ajé mi. Ibí làwọn èèyàn ti mọ̀ mí tí wọ́n ń pè mí ní Gbogbo big girls. Ìwọ̀nyí ni díẹ̀ lára àwọn ọ̀rọ̀ ìṣítí tí gbajúgbajà òṣèré obìnrin tíátà nì Funkẹ Akindele sọ lọ́jọ́ kìíní oṣù kẹwàá ọdún 2024 yìí tí í ṣe àyájọ́ òmìnira ọdún 64 orílẹ̀-èdè Nàìjíríà. Funkẹ, ìyá àbejì, sọ̀rọ̀ ọ̀hún nínú fídíò kan tó gbé sójú òpó Instagram rẹ̀ láti dá àwọn olólùfẹ́ rẹ̀ lárayá kó sì sọ̀rọ̀ ìmọ́kànlé fún wọn lọ́jọ́ òmìnira ọ̀hún. Ó hàn gbangba pé níṣe ni Sùlẹ́àkẹ́ Ayétòrókẹ́ gẹ́gẹ́ bí àṣà rẹ̀ nínú fíìmù Jennifer dìídì ṣe fọ́tò náà nítorí bí ìmúra rẹ̀ ṣe rí. Yàtọ̀ sí pé ìmúra rẹ̀ ṣàfihàn àwọ̀ funfun àti olómi ewé tó jẹ́ ti àsíá orílẹ̀-èdè Nàìjíríà, ìrísí Funkẹ náà pààyàn lẹ́rìn-ín pẹ̀lú bó ṣe kun irun orí rẹ̀ sí àwọ̀ ewé. Bẹ́ẹ̀ ló lẹ àwòrán ilẹ̀ Nàìjíríà, ìyẹn máàpù Nàìjíríà mọ́ ẹ̀rẹ̀kẹ́ rẹ̀ òsì. Ó wọ ẹ̀wù aláwọ̀ ewé àti ṣòkòtò funfun bákan náà. Ó sì kọ ọ̀rọ̀ kan síwájú ẹ̀yìn polo ọ̀hún. Ó ní, gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ sí Jennifer. Funkẹ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìṣítí rẹ̀ láti fi hàn pé òun nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà dọ́kàn. Òun kò sì gbà á lérò láti sá kúrò nílùú tàbí láti lọ máa gbé orílẹ̀-èdè míì. Ó ní, gbogbo èèyàn ló fẹ́ràn Jennifer. Aláwọn òṣìṣẹ́ tó ń bá wa ṣiṣẹ́ tó ń lọ sí bíi 75 nílẹ̀ yìí àti lórílẹ̀‐èdè Ghana, àmọ́ èyí tó pọ̀ jù nínú wọn ló jẹ́ ọmọ Nàìjíríà yìí. Torí ẹ̀, ní tèmi o, mi ò ní jápa, mi ò ní fìlúlẹ̀ lọ síbikíbi. Mo mọ̀ pé à ń la ọ̀pọ̀ nǹkan kọjá, àmọ́ mo nígbàgbọ́ pé orílẹ̀‐èdè yìí ṣì máa dùn, ó máa gòkè. Bákan náà ni Funkẹ Akindele tún kọ ọ̀rọ̀ ìkíni kú oríire àjọ̀dún òmìnira kan sábẹ́ fídíò tó gbé sórí ìkànnì rẹ̀ ọ̀hún. Ohun tó sì kọ kò yàtọ̀ sí ọ̀rọ̀ tó sọ. Ó gbóríyìn fáwọn ọmọ Nàìjíríà. Ó lóun mọ̀ pé wọ́n ti la sáà tó le koko kọjá síbẹ̀ tí wọn kò káàárẹ̀. Ó lóun ṣàjọyọ̀ ẹ̀mí ìfàyàrán, wíwá nǹkan tuntun ṣe àti ìrètí wọn. Ó lóun wo ṣàkun orílẹ̀-èdè Nàìjíríà níbi tí àlá rere yóò ti pọ̀ yanturu tí ẹ̀bùn àbínibí kálukú yóò ti gbèrú. Ó sì kádìí ọ̀rọ̀ rẹ̀, ó ní, ẹ jẹ́ ká nígbàgbọ́ pé ọ̀la ń bọ̀ wá dáa. Faith Adébọ́lá ló kàròyìn yìí fún Ìta Fàájì.